ẹ̀yin kan méjèèjì tẹ́ wá lónìí. Níbo ni àwọn tí wọ́n wà lápá ọ̀tún mi yìí ti wá? Òkè odò ni àwa ti wá. Èmi sì ni aṣíwájú wọn. Yóò dáa fún ọ. Bàbá béèrè èmi lẹ wá ṣe o. Yóò dáa fún yín o. A ní ká wá sọ fún kábíyèsí tuntun wípé a wà lẹ́yìn wọn ni o. Kí wọ́n máa jẹ ọba wọn lọ dáadáa. Kódà a lè torí wọn kú. Àbí bẹ́ẹ̀ kọ́? Ajẹ́ pé kúure lẹ́yìn fẹ́ kú nù. Àwọn tí wọ́n wà ní apá àlàáfíà mi ṣé àwọn ará àṣàlẹ̀ odò ni? Bẹ́ẹ̀ni, tí làgàtà làwa ń ṣe, àwa sì lè torí làgàtà kú. Ajẹ́ pé kúure ni gbogbo yín fẹ́ kú. Ọlọ́run ó fi kúure pa yín. Àṣẹ. Tí làgàtà làwa ń ṣe, ọba ló jẹ tàbí rówó ná. Tí làgàtà làwa ń ṣe, ẹ̀bá àtàkìtì kẹ́ ẹ forí sọlẹ̀. Tí làgàtà làwa ń ṣe, tí làgàtà làwa ń ṣe. Ẹ káre yọ yẹ yín o. Àṣẹ. Mo kí ẹ̀yin kan méjèèjì tẹ́ wá lónìí. Níbo ni àwọn tí wọ́n wà lápá ọ̀tún mi yìí ti wá? Òkè odò ni àwa ti wá. Èmi sì ni aṣíwájú wọn. Yóò dáa fún ọ. Bàbá béèrè èmi lẹ wá ṣe o. Yóò dáa fún yín o. A ní ká wá sọ fún kábíyèsí tuntun wípé a wà lẹ́yìn wọn ni o. Kí wọ́n máa jẹ ọba wọn lọ dáadáa. Kódà a lè torí wọn kú. Àbí bẹ́ẹ̀ kọ́? Ajẹ́ pé kúure lẹ́yìn fẹ́ kú nù. Àwọn tí wọ́n wà ní apá àlàáfíà mi ṣé àwọn ará àṣàlẹ̀ odò ni? Bẹ́ẹ̀ni, tí làgàtà làwa ń ṣe, àwa sì lè torí làgàtà kú. Ajẹ́ pé kúure ni gbogbo yín fẹ́ kú. Ọlọ́run ó fi kúure pa yín. Àṣẹ.